mundia o niranu etete kerori nigba ti eji ni kekere te o lero meji lokan to re koja ise asewo iya nwi ele o nigbo baba nso ele o nigbo to ba lo pe ko toye e iyan lo ma dun ijina to ba di lojo waju ile isu ile mo ni jojumo lojo ndiku olojo nkajo e dagbagbe ti ya ba wita laiwi wa lo weri lodi godi enu bi eja toko ese bi eye wado wado wa se difo fa toro ni waju sisi ni pako gara wa labe oloro iyawo ni gba egbere mundia elenu gbigbe omoge aji marunrin tawon mundia le gboyen o wa kuta won asewo asewo porisirisi awon kan ti lomo nile kan to bere ise asewo iwo to lomo nile to lo bere ise asewo to ba sasewo odun meta oju e a ma wa mi igbon e a wa so kale wa di madamu agbara lalayi lomo nile to ba ku opofo laye tawon asewo le gboyen okuto soro adelebo to ngbele oko sise asewo ato si lo nfi won iyawo yi ko mo kuto oyan le mefa ninu le kan odoko egbon po mo taburo ato si sodo si ninu to ba fe sise asewo lojo ko si le fada e ko kokora tiro ko se nawo bauda to ba ti toju ko tenu ko joye afenu gbeje to ba ya wakala oju oyan e a wa di roba wa gbe ninu wa gbe ni badi iyawo oniranu re o olosise waju ponga iyawo oniranu re o olosise waju ponga.